àjẹgbó ló máa jẹ́ fún ẹ̀hún àjẹtọ́ ló máa jẹ́ fún ẹ̀hún àjẹfẹ̀rẹ̀ ìdìjọbi àjẹfọwọ́pawó ẹja ọtí yẹn àjẹgbó àjẹtọ́ àjẹnà àjẹnilárí òun ló máa jẹ́ fún ẹ̀hún ogun ní jẹ́ apá yóò ní ká ẹ̀hún oyè tó wá fi ẹ́ jẹ lẹ́nìí òní délé lọ kú ọ̀jẹ̀lárí ọ̀pọ̀ abalẹ̀ báyìí bẹ́ẹ̀ ló ṣe máa rí o àwọn bàbá ní ẹnà sí kí n tí wọ́n dẹ̀ ní bàbá tó bàjẹ́ wọ́n ní òní kẹ́ wọ́n ní òní tí o olùbàjẹ́ nígbà wọn inú adé ọmọ abalẹ̀ ìjà òye tó wá jẹ́ ìwọ́n ní rere ló máa rí rere ló máa rí wọ́n ní àjẹgbó àjẹsẹ́mu rere wọ́n ní kílẹ̀ wá ṣe mí lẹ́nu ṣé inú yín dùn sí lẹ́sẹ̀ wá joyè náà wọ́n ní sínú yín bá dùn wọ́n ní kí ẹ fi ìdùnnú náà wọ̀n sáwọn bàbá yẹn pé lóòótọ́ inú yín dùn owó ìdùnnú yín kílẹ̀ wá joyè náà inú yín dùn bọ́ yín fún joyè náà kàn yín ẹ owó ìdùnnú wá joyè lọ. ẹ̀yin tẹ́ ẹ bá wọn wájà. Yadu ọkàn yá balẹ̀ wọ́n ní ẹnà tí kì í ti ẹni bàbá tó bàjẹ́ ẹni tẹ́ ẹni tí ó àwálẹ̀ ìlú òdùgbà lápò ilé kọjá ní ọmọ ajé sálé tí ọjà èrò mu jí èrò mu wà. wọ́n tó bá tó yín lọ́wọ́ o ẹ̀ṣẹ́ ènìyàn báyìí o ẹ̀ní tẹ́ o ẹ̀ní tí ẹ̀ní bàjẹ́ níwà àsìkò yìí tẹ́ bá jẹ báyìí inú yá dùn ọkàn yá balẹ̀ ipa ilé ìrìn lẹ́ẹ̀ máa rí o ó sì máa rí ìrìn yẹn o. ó bá a ṣí kìnìyàn. Ìyá ṣòrírí o ẹlẹ́dẹ̀ òbí gbàbọ̀dé o wọ́n ní orógbó rèé wọ́n ní wà gbó wà tọ́láyé o wà dàgbà wà fèrè díjóbi oyè tó wá jẹ ìbẹ̀rẹ̀ fún ẹ lórí o kò ní kú ẹ lẹ́yọ o ṣe máa rí nìyẹn o. Orógbó rèé ó wá gbogbo joyè lẹ́nu wà gbó wà gbọ́ ṣàfihàn pàmò wà gbogbo ọkàn abalẹ̀ ṣètò ló máa rí o bẹ́ẹ̀ ni ṣe máa rí o ṣe máa ìbílẹ̀ jù that's a blessing ọkàn náà wọlé tó ẹ̀rọ àti orí ẹlẹ́dẹ̀ òkú àgbọ̀ obìnrin bẹ́ẹ̀ pé òkú bá àgbọ̀ obìnrin bẹ́ẹ̀ yóò fi lé abẹ́kú dànù fún abáyé dànù fún abẹ́jọ́ dànù fún abalẹ̀ òkú. Excuse me. Ẹ̀yin bàbá omi náà yàn o, ogbó náà yàn o. No, sit down, sit down. Sit down. Okay, Jókòó. Àjẹgbó ló máa jẹ́ fún ẹ̀wọ̀n. Àjẹtọ́ ló máa jẹ́ fún ẹ̀wọ̀n. Àjẹfèrè ìdíjóbi. Àjẹfọwọ́ pawú. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún inú àgbọ̀ fún abalẹ̀ o. Olùṣẹ́lẹ̀ yapa yóò ní ká ẹ̀wọ̀n. Iye tó wà ṣe oṣù bí. Iye tó wà ṣe. Ó ní ilé ẹ̀kọ́ ó ti lò lẹ̀kẹ̀ sọ́run. Kọ́kọ́mọdé wọn láti. Kọ́kọ́mọdé wọn láti. Kábíyèsí lónìí. Ọkọ lù. Wọ́n fẹ́ jẹ yèyé tí wàá ṣe gbogbo Sorobi land kò ní mú ẹ kò ní fún ẹ lórí kò ní dú ẹ lẹ́jọ́ apá yóò ní ká ẹ apá ọ̀tọ̀ ní ká ẹ àsìkò tí bá lẹ̀ wá ẹ̀kọ́ ti dáadáa lánàá sí 5 years joyè wa mọ̀ sí rere o ní kábàámọ̀ o ní ṣẹlẹ́yà nǹkan ẹ̀ ní bàjẹ́ lóòrò ní kò ní tí mú ẹ lórí àdúgbò gbogbo lóòrò náà ìlú náà tún máa gbòòrò sí ní ìlú náà tún máa bàjẹ́ mo bá mọ̀ kí má ti wá joyè kò ní jábọ́ lẹ́nu ẹ̀ bá mọ̀ kí tí wá jẹ́rú òye báyìí kí máa ṣe oore mọ́ mi káyé mọ́ mi sí rere bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ̀
ìgbìlọ ọmọ rírì ọmọ aráyọ̀ àrọ́nà àdáwọlé ẹ̀ àgbọ̀ ìṣẹ̀lẹ̀ òṣùwò dání òdìríkù ọmọ òdìríkù ẹbí ìwọ fúnra rẹ̀ ìlú adé máa gbóhùn wàhálà ìdíkì báyìí orí bẹ́ẹ̀ oṣù bẹ́ẹ̀ yí bàbá. báwa ìṣe. bẹ́ẹ̀ tí ló máa rí bẹ́ẹ̀ tí ló máa rí. ìlú wa ní Sorobi tí a jẹ́ òkè ògùn ní orúkọ fún kálẹ̀kálẹ̀ tó wà nílẹ̀ oyè àmọ́rí o àjẹgbó àjẹtọ́ àjẹfọ́ páwú àjẹfọ́ ìgbòkè bẹ́ẹ̀ ló máa rí o ní ìpínlẹ̀ wa. look here ẹ di mú kẹ ẹ wo ibà ẹ balẹ̀ gbogbo yín. Yeah, congratulations, man. Congratulations. Okay, my name is Dr. Oniroko Ojigbo. I am also a United Nations Peace Ambassador, and I'm from Abia State. All right, having been installed as a chief in the Yoruba land today, how do you feel about it? Well, I feel very elated, very highly elated that knowing the polity in the country today, everybody is afraid of one another, and we stand to tell Nigerians that we can be united and happy. As I already told you, I'm a United Nations Peace Ambassador, so this is an exemplary character that anywhere I find myself, I have to make it home, as long as it is Nigeria. So I'm actually also a part and parcel of Sorobi community. All right, actually, I wanted to ask that what makes you to accept the chief, but you have answered it. That what I expected is you have already answered that it's for unity. Okay, what is your goodwill message to the people of Sorobi and to the people out there in time of unity? Yes, I want to tell everybody that no matter what our politicians are doing and telling us to do, we should remember that God first made us humans. So it's all about humanity. It's never about tribe, it's never about creed, it's all about humanity. And I'm a proud example of a person who has mingled with people from every part of this country, and we are standing strong together. All right, a good message to people of Sorobi community. And to people of Sorobi community, I am happy I am now officially a part of this community, and I assure you that we will strive to bring in development in whatever form we can to this community, and together we will work together and rise.